tó ẹ má ṣe bínú. Fàtáyì mi jọ bàbá ẹ̀ ó jọ àdúrà mi. Ìràwọ̀ mi jọ bàbá ẹ̀ ó jọ àdúrà mi. tó ẹ má bínú iná mọ̀nàmọ́ná ló ṣe ségesège ẹ̀yin náà ṣáà mọ̀ ọ̀rọ̀ íńtánẹ́ẹ̀tì wa kọ́ lọ́hún gbà wá náà ni ẹ má bínú ẹ káàbọ̀ padà sórí ètò tó bí mo ṣe ń sọ lọ Àrẹ̀mú dìmọ́ ìyàwó rẹ̀ àti ó sì fẹ́ ti ìyàwó rẹ̀ dànù nítorí inú tó ń bí àmọ́ oje àti ẹkún kò jẹ́ kó lè ti ìyàwó rẹ̀ dànù ó wá sọ fún ìyàwó rẹ̀ ó ní kí ló dé tó fi dà òun ó ń torí pé ọ̀rọ̀ àjọsọ wọn kọ́ ni nǹkan tó wà ńlẹ̀ ìyàwó rẹ̀ wá ní òun ò dáa kí ló dé Àrẹ̀mú wá ní ọmọkùnrin tóun wò lọ́dọ̀ rẹ̀ lálẹ́ àná ńkọ́ tí wọ́n ń dì mọ́ra wọn bó ló ṣe jẹ́ ìyàwó rẹ̀ ní ọmọ àwọn ni kódà òní nǹkan ni ọjọ́ ìbí 20 ọdún rẹ̀ nítorí wípé kó tó lọ láti bí 20 ọdún sẹ́yìn lẹ́yìn ìgbà tí Àrẹ̀mú lọ láti bí 20 ọdún sẹ́yìn ìyàwó rẹ̀ tó ṣàkíyèsí wípé òun gan ti wá lóyún ó sì bí ọmọ yìí ló sì dàgbà tó di arákùnrin tí ń lọ́mọ òun ní alẹ́ àná tí ń fi irú òun ṣeré ó ní kọ́mọ̀ bínú ó lóun ò mọ̀ ó ní ọmọ rẹ̀ ní ọmọ 20 ọdún nítorí pé ẹ̀yin náà ti fi lélẹ̀ láti bí 20 ọdún sọ̀hún Àrẹ̀mú bẹ aya rẹ̀ ó bẹ̀ ó ní ọmọ bínú ó ní òun ò mọ̀ ni wọ́n dì mọ́ra wọn wọ́n sì yọ̀ mọ́ra wọn ó dì mọ́ àwọn ọmọ rẹ̀ ló bá ní ọ̀dà ìyàwó rẹ̀ ní òun ti ṣe tíì kalẹ̀ káwọn wá mu tíì Àrẹ̀mú ní ọ̀dà ó ní ọ̀gá òun tiẹ̀ gbé àkàrà òyìnbó gbọ́n tí wọ́n pè ní búrẹ́dì wá fóun olóníbòun bá ti délé kóun àti ìyàwó òun kí wọ́n jọ jẹ Àrẹ̀mú gbé wá bí wọ́n ṣe ṣí inú búrẹ́dì kí wọ́n máa jẹ búrẹ́dì báyìí ni wọ́n bá ọ̀pọ̀lọpọ̀ owó tí ó ju owó iṣẹ́ 20 ọdún tí Àrẹ̀mú ṣe ní ọ̀dọ̀ ọ̀gá rẹ̀ ṣe wá rí i pé sùúrù ó dáa pọ̀ ìtẹ́lọ́rùn bàbá ìwà ó dáa pọ̀ Àrẹ̀mú ó tẹ̀lé ìkìlọ̀ ọ̀gá rẹ̀ òun ló jẹ́ ó ṣeé ṣe fún un Àrẹ̀mú tẹ̀lé ìkìlọ̀ ọ̀gá rẹ̀ ó gbọ́ràn sí ọ̀gá rẹ̀ lẹ́nu Àrẹ̀mú ìbá má ti di ẹni àgbégbìn lónìí nínú búrẹ́dì ọ̀pọ̀lọpọ̀ owó tó ju owó 20 ọdún iṣẹ́ tó ṣe lọ́dọ̀ ọ̀gá rẹ̀ òun ló bá nínú búrẹ́dì náà o báyìí ni wọ́n jó tí wọ́n ń yọ̀ ṣe wá rí pé ẹni awí fún ọba jó gbọ́ ẹni a sọ̀rọ̀ fún ọba jó gbà. Kárí ni lókè káyé mi sí. Kárí ni lókèrè káyé mi sí. Tèmítọ́pẹ́ Fásọsìn Olúbàjọ ẹ káàbọ̀ sórí ètò yìí. ọjọ́ ń rebi àná òòrùn rebi àtiwọ̀ ìtàn tí mo pè ní ìtẹ́lọ́rùn náà ni mo ń wá sí etí gbọ̀yìn mo rò pé ọjọ́ mẹ́jọ la á parí rẹ̀ àmọ́ nígbà tẹ́tí ní á parí rẹ̀ náà àti fẹnu rẹ̀ gbogbo nǹkan tá a bá ń ṣe nílé ayé ẹ jẹ́ á rántí pé sùúrù ni bàbá ìwà ìtẹ́lọ́rùn náà bàbá ìwà ni ìgbọràn sàn ju ẹbọ rírú bẹ́ẹ̀ ni ìfetísílẹ̀ sàn ju ọ̀rá àjò ẹ jẹ́ ká mọ̀ ní ìtẹ́lọ́rùn gbogbo ohun tá a bá ń ṣe. Kalẹ̀ sáyà mi, ó sọ̀kalẹ̀ síkùn mi, ó sọ̀kalẹ̀ sọ́kàn. ìmọ̀ fèyí ṣe lọ́nà àgbéṣetán àgbérelé Béèyàn bá lọ́gbọ́n lórí kòrò fún mi. àlùkò ṣetán àlùkò relé ìkósùn jẹ́kẹ̀lẹ̀kẹ̀ mi ṣetán bàbí mo relé ìkẹfún. Àlùwàyà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ darapọ̀ mọ́ wa lórí ètò yẹ ṣé àdúpẹ́. Lára ìsímọ̀ ìjìnlẹ̀ ó dàbí. Tèmítọ́pẹ́ Fásọsìn ẹ ṣé mo dúpẹ́. Tí ò mọ bí tó máa yà. ẹ bá mi káàntì mi lọ́hùn. Ọgbọ́n ìmọ̀ òye tí lọ. àwọn tèmi ní UK. Máa dé. Elédùmarè dákun fi fún mi. Ọlágúnjú Olúwa ṣeun fún mi ọmọ ìyá mi ọ̀wọ́n ó ṣé mo dúpẹ́. Irú ọmọ tó fòkun sán ló máa ń nínú. àǹtí mi Olúfúnkẹ́ Ọdẹ́lẹ̀yẹ Babalẹ̀yẹ ṣeun fún ètò tèmi.
olúbáyọ̀ ṣẹ́gun èèyàn tèmi ẹ ṣé mo dúpẹ́ mòdòun kejì ìdámì yẹn káàbọ̀ ẹ ṣé mo dúpẹ́ lórí ètò tèmi. sèyídà òyìnlọlá àjàrà alájàmí ẹ̀wọ̀n ẹ ṣé ẹ káàbọ̀. gbogbo yín ni mo kí pátápátá mi ò lólòdì ẹnìkan princess Fúnmi Àlàbí ẹ ṣé mo dúpẹ́. ọ̀gá mi ẹ̀wọ̀n prince Benson Adégbọlá ẹ ṣé. bẹ́ẹ̀ ni ọgbọ́n ìmọ̀ àtòyé náà ló yẹ. gbàdúrà fún gbogbo wa fún wa lọ́mọ ìmọ̀ àtòyé. títí dọjọ́ mẹ́jọ lágbára Ọlọ́run tí ó tún mọ tẹ́ẹ̀tún mọ pàdé mi lórí ètò yìí. èmi ọmọ yín ọmọ lójú Olódùmarè náà ni. bàbá mi mọ́ gbàdúrà fún gbogbo wa. àmọ́ ẹ mọ́ gbàgbé kẹ́ darapọ̀ mọ́ mi lórí ètò lọ́jọ́ sátidé aago 3 náà ni tí mo pè ní How Una Dey. àmì mọ́ gbàdúrà fún gbogbo wa fún wa lọ́mọ ìmọ̀ àtòyé. ẹ ṣeun ẹ ṣe àdúpẹ́ ó dàbí ká mọ̀ lọ lórí ètò iná àmọ́ àkókò gbà wá láàyè. kékeré bàbá wa kọ́ mi torí mo mọ̀ ọmọdé ni mo jẹ́. ọ̀rọ̀ ìṣítí lètò ètò lọ̀rọ̀ ìṣítí tó máa ń wáyé ní ọjọ́ mẹ́jọ láagogo 3 ọ̀sán. ẹni tó lù wọ́n bá ti kọ́ onítọ̀hún kò ní ṣiṣẹ́ kò ní ṣiṣẹ́ kò ní ṣilẹ̀ṣẹ̀. ìrètí ẹ̀ kò ní báyé nú. ẹni tó lù wọ́n bá ti kọ́. tó ìyókù tún dọjọ́ mẹ́jọ lágbára Ọlọ́run ọba tá a tún mọ̀ pàdé ó dàbọ̀ ó dìgbà kan náà ẹ mọ̀ ṣeun tí wọn ò ní ṣe o.